ó jẹ́ kí a rí ọjọ́ ìbí so aláti dúpẹ́ ní ọwọ́ wa ọ̀tí ìmọ́lẹ̀ dé sí ìlú òkú bọ́ṣọ lẹ́nu. Kò kí ń ṣe wípé kò sí ìmọ́lẹ̀ tẹ́lẹ̀ but ìmọ́lẹ̀ tuntun ló ti dé. Ìlú òkú mọ́ṣọ́ ìlú ńlá ni. Èmi náà ti sọ fún yín pé ní àti àsìkò yìí lọ gbogbo ọmọ òkú mọ́ṣọ́ tó wà nílé tó wà lóko tó wà lẹ́yìn odi inú yín máa dùn pé ẹ jẹ́ ọmọ òkú mọ́ṣọ́. As they say, it is a new day in the Ogbomoso land. Ìmọ́lẹ̀ tuntun ló dé yìí o. Ìrè tuntun ló dé yìí. Ìrè tuntun ló dé yìí o. Ìṣẹ̀lẹ̀ ìjọba ẹgbẹ́ àti orí tẹ́lẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ló mọ nǹkan tó ti ń ṣẹlẹ̀. Àìmọ gbogbo nǹkan tá a ti là kọjá láti dé ìta dé yìí. Àwọn tí wọ́n ṣe ń bínú ẹgbẹ́ kadà fọwọ́sowọ́pọ̀ fún ìlọsíwájú Ogbomọ́ṣọ́. Ẹgbẹ́ yìí ọlọ́run ọba lókè ló ṣe. Ẹgbẹ́ kí a sọwọ́pọ̀ kí a ṣe nǹkan fún ìlú Ogbomọ́ṣọ́. Ẹ má jẹ́ ká sọ pé a fẹ́ràn ìlú yìí ká dàbí irú. Bàbá fẹ́ràn ìlú yìí ká dín ní ìṣe ni. Ìlú Ogbomọ́ṣọ́ ọlọ́run ọba òun ló rán mi wá. Ó dẹ̀ rán mi wá láti wá ṣiṣẹ́ fún ìlú yìí. Ọlọ́run ọba rán mi wá ibi kí n má ṣe kankan fún ìdàgbàsókè ìlú. Ní àdúgbò àwa ti sọ, àwa jọba nítorí afẹ́ dàgbà, àwa jọba nítorí afẹ́ kú ọ̀rọ̀ jọ, ọlọ́run ti fún wa lọ́rọ̀ ká tó dé ìta. Àwa jọba nítorí afẹ́ orúkọ, ọlọ́run bá ti fún wa lórúkọ ká tó dé ìta. Nǹkan tá a wá ṣe, òun ni wípé a wá gbé ìlú yìí. A wá gbé sí ipò tó yẹ kó wá. Ipò tí àwọn bàbá ńlá wa tó fi jẹ́ pé ìlú Ogbomọ́ṣọ́ yàtọ̀ ní ilẹ̀ Yorùbá. Ìyàtọ̀ yẹn òun la tún wá fẹ́ bẹ̀rẹ̀. Wípé ẹni tó bá rí ọmọ Ogbomọ́ṣọ́ wọ́n máa kí i ní yàtọ̀ ni. Wọ́n bá ra Olúwa. Iṣẹ́ táwa ṣe látòkò náà táwa ṣe lókò mọ́ṣọ́ ó ti bẹ̀rẹ̀ lẹ́nu ìlú. Iṣẹ́ ìdàgbàsókè ìlú yìí ó bẹ̀rẹ̀ lẹ́nu. Ògo ìlú yìí ó bẹ̀rẹ̀ lẹ́nu. Ẹ̀yà ni pé ó máa yàtọ̀. Ó ṣe pé àrò a máa rí ni. Ilé iṣẹ́ ó ń bọ̀ nínú yìí. Ó ń bọ̀ ní ẹgbẹ́jẹ́ ní ogun ní ilé iṣẹ́ ìṣẹ́. Ó ń ṣe wípé ẹ máa máa sọ wípé àwọn ọlọ́ṣẹ́ nílùú ìbọn. Ìkọsọ ọlọ́run ọba ó máa fún wa ní ọ̀pọ̀lọpọ̀ ọṣẹ́ ni. Ní agbára ọlọ́run ìyàtọ̀ ẹ̀yìn arí ní ìlú ìlú. Èmi ò ní sọ̀rọ̀ tó bẹ́ẹ̀. Action lẹ máa rí o. Ìyàtọ̀ ẹ̀yìn arí
I want to recognize the presence of the new of the new. Ọ̀rọ̀ àkọ́sọ ṣọ̀hún ti ilẹ̀ ògbómọ̀ṣọ́ ọba Afọlábí Gánjì Ọláòyè ni àkọ́tàn yẹn. Ohun tí wọ́n sọ náà ni pé iṣẹ́ làwọn wá ṣe pé àwọn wá kó ọ̀rọ̀ jù. Àṣọ àdínú ọkàn ògbómọ̀ṣọ́ jẹ́ ká jọ débẹ̀ o. Ògbómọ̀ṣọ́ jẹ́ ká jọ débẹ̀ o. Ènìyàn ńlá ló lògbómọ̀ṣọ́. Ìlú ògbómọ̀ṣọ́ kò ní bàjẹ́. Ògbómọ̀ṣọ́ jẹ́ ká jọ débẹ̀ o. Ògbómọ̀ṣọ́ jẹ́ ká jọ débẹ̀ o. Èèyàn ńlá ló lògbómọ̀ṣọ́. Ìlú ògbómọ̀ṣọ́ kò ní bàjẹ́. Omi wọ̀nyàrin kẹ́rẹ́rẹ́ o. Omi wọ̀nyàrin kẹ́rẹ́rẹ́. Omi wọ̀nyàrin kẹ́rẹ́rẹ́ o. Omi wọ̀nyàrin kẹ́rẹ́rẹ́. Omi ò lápá. Omi ò lẹ́sẹ̀. Omi wọ̀nyàrin kẹ́rẹ́rẹ́. Àdínú ọkọ̀ àsinmi ọba Afọlábí àdínú ọkọ̀ àdínú ọkọ̀ àsinmi o. Àdínú ọkọ̀ àsinmi ogun òjàjà kókó ògbómọ̀ṣọ́. Àdínú ọkọ̀ àsinmi àdínú ọkọ̀ àsinmi o. Àdínú ọkọ̀ àsinmi. Àdínú ọkọ̀ àsinmi o. Àdínú ọkọ̀ àsinmi ogun òjàjà kókó ògbómọ̀ṣọ́. Àdínú ọkọ̀ àsinmi. Ògbómọ̀ṣọ́ jẹ́ ká jọ débẹ̀ o. Ògbómọ̀ṣọ́ mo bá wọn débẹ̀ o. Èèyàn ńlá ló lògbómọ̀ṣọ́. Ìlú ògbómọ̀ṣọ́ kò ní bàjẹ́. Ògbómọ̀ṣọ́ jẹ́ ká jọ débẹ̀ o. Kí ló wí? Ògbómọ̀ṣọ́ jẹ́ ká jọ débẹ̀ o. Yé! Ìjọ ńlá ló lògbómọ̀ṣọ́ o. Sọba wa rí bẹ́ẹ̀, àṣẹ wẹ́rẹ́ ní iṣẹ́ Olúwa. Ọba tí mo pè tó ń jẹ́. Àṣẹ wẹ́rẹ́ ní iṣẹ́ Olúwa. Wẹ́rẹ́ ní iṣẹ́ Olúwa o. Ọba tí àṣẹ wẹ́rẹ́ ní iṣẹ́. Àṣẹ wẹ́rẹ́ ní wúrú ní iṣẹ́ Olúwa o. Ọba àṣẹ wẹ́rẹ́ o. Wẹ́rẹ́ ní iṣẹ́ Olúwa o. Tó bá rí bẹ́ẹ̀, ẹ̀wọ́n bá wà jíjó pẹ́ o. Yẹ́ẹ́yẹ́ẹ́yẹ́. Ẹ̀wọ́n bá wà jíjó pẹ́ o. Nítorí pé èmi lẹ́ni táyé ti rò. Wípé kò lè dáhùn kọ̀rẹ́ ṣe. Ṣùgbọ́n mo rí àánú rẹ̀ gbà. Olúwọ̀run
wa se nitori pe awa leni taye tiro wi pe ko le dan kan re se anu la ri gba lo gbo moso anu re gba oluworun lo ba wa se oluworun lo ba wa se o oluworun lo ba o ya ko ba le e yo mo ko mo so ijo da le se yin ah hey o ko mo so to ba ri be ijo pe ida ijo ijo pe ida ijo pe ida ijo pe yinda ogbomoso ogbomoso ki lo mu to yi wa o on rere lo ogbomoso ki lo mu to yi wa o o ya wi pe o le iku oto o le arun logbomoso o wa so banuje wa dayo on rere ogbomoso abibe ko oya abibe ko oya abibe ko oya eni oluwa se loreda mo fe rawo yin lo je ogbomoso hey ota wa lo ni story ẹni olúwa ṣe lóore dà mo fẹ́ rọwọ́ yín lókè mo dúpẹ́ lọ́wọ́ jésù olùgbàlà aleluya mo wá dúpẹ́ ènìyàn lọ́kọ́lé alájà mẹ́fà tó jáde láyé mo dúpẹ́ lọ́wọ́ jésù olùgbàlà tó bá rí bẹ́ẹ̀ ìjọ ni má jẹ́ mú mi o ìjọ́ni máa jẹ́ mú àwa o ìjọ́ni máa jẹ́ mú àwa o tó bá rí bẹ́ẹ̀ gbogbo ọmọgbọ́mọṣọ́ wọ́n yín dà o ẹ̀jẹ̀. Èyí ti kábíyèsí ọwọ́ yín dà o. Ẹ̀yin ògbó mọ̀ṣọ́ ọwọ́ yín dà o. Èyí ti kábíyèsí ọwọ́ yín dà o. Oyin biribiri yóò kàn wá o. Gbogbo ògbó mọ̀ṣọ́. Oyin biribiri yóò kàn wá o. Oyin tó ń sọ̀kè oyin biribiri yóò kàn wá o. Àánú olúwa o, oyin biribiri kan wá. Ẹyin ti kábíyèsí, oyin biribiri kan wá. Àánú olúwa o, oyin.